الذين يخشون ربهم بالغيب لهم مغفرة وأجر كبير. اجهروا به إنه عليم بذات الصدور. ألا يعلم من خلق وهو اللطيف الخبير. صدق الله العظيم. الله أكبر. عليم بذات الصدور. ألا يعلم من خلق وهو اللطيف الخبير. صدق الله العظيم. الله أكبر. الله أكبر. يا سيدي يا
مخلصين له الدين ولو كان الكافرين
اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وعلى أصحاب سيدنا محمد وعلى أنصار سيدنا محمد وعلى أزواج سيدنا محمد وعلى ذرية سيدنا محمد وعلى أنصار سيدنا محمد وسلم تسليما كبيرا كبيرا فاتحا. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين ومتى متى. آمين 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 يا الله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين يخشون ربهم بالغيب لهم مغفرة وأجر كبير. وأسروا قولكم أو اجهروا به إنه عليم بذات الصدور. ألا يعلم من خلق وهو اللطيف الخبير. صدق الله العظيم. Ẹjẹ́ agbọ́lọ̀ tó mi dára lẹ́ẹ̀kan. Àlọ́ ni a ti gbọ́ àti kà yìí. Kí ló wa wọlá ara fi kọ̀ọ̀kan wọlá ayà yìí. Màmá wa Ájà Adéọlá Olúwo ìyá àpèjì oní machine ọlọ́pàá fi mú ládàá rẹ̀ bá wọn. Ẹ dákun ẹ ràn wá lọ́wọ́ pẹ̀lú bá wa ṣe àmì àdúrà dáadáa. Ìyá yìí ń rí wa. Gbogbo àfáà láyé, gbogbo ìmáàmù láyé tí ń kírun sí èèyàn lára, wọ́n padà kírun sí wọn náà lára ńjọ kan. Gbogbo ẹni tó lọ bí fìdáhùn yàn, ó lọ bí tiẹ̀ náà. Wọ́n tó débi fìdáhùn ẹnìkan tó ń wò pé ọlọ́mu àti yòókù bẹ̀ẹ̀. Ọlọ́run ṣetán tí ó mú wọn náà kò sí láyé. Gbogbo nǹkan sì lọ́nà lè mọ yàn. Ọlọ́run lè bọ̀yàn lẹ́sàn-án. Kọ́lọ́pàá wa kẹ́ màmá wa náà. Bàbá bẹ̀ látúrí ọkọ wọn bàbá wa Aláàdúrárìnrìn Abubakar Olúwo. Àtẹ̀yìn ọmọ lẹ́yìn ikú màmá ọlọ́mọ ṣẹ̀rù báyìí. Ọlá ti dúpẹ́ ọlọ́run. Èyí tó kù ní sí ọlá ni ká lọ síbi àdúrà. Ká lọ síbi àdúrà olókùn. Gbogbo wa tá a wà níjókòó yìí náà láwọn àjọ ṣàdúrà náà. Gbogbo wa bá a bá ti ń ṣe ẹ máa tẹ̀lé wa. Torí pé àdúrà yìí náà ni ó ṣe pàtàkì jù. Gẹ́gẹ́ bí àṣẹ láti ọ̀dọ̀ àwọn àlùfáà wa tí wọ́n wà níjókòó. A bẹ̀rẹ̀ àwọn àdúrà náà àwọn àsíkáàrù wa. A bẹ̀rẹ̀ bá a bá ti bẹ̀rẹ̀ àwọn àsíkáàrù yẹn tán
awa fi suratu yasin le tori pe amewa muhammad sallallahu alaihi wasallam a kurgo yugo annabi dadaji sallallahu alaihi wasallam annabi ne ikrahu ala mautako surata yasin annabi ne ka suratu yasin lori okuye okuye e ka suratu yasin e ka fun tori pe ko le ka fun rara e وأن ليس للإنسان إلا ما سعى وأن سعيه سوف يرى وقلت يا إتشيكا لنسي لهم ومغري إنت وانا إنشيكا لنولا وطاو وباما كاما كوكو يارا ربني وقلت وانا ومبانا بمغري لنجوكا دوني باشي جوكوي ما جيكين طوهو واتبي كاميرا كوكا لكو والونو إنجو تاتبي وانا تبي كاميرا كو والونو تين كاميرا كالوكوا إنجو تبي يلولي فونو تنباتي يجي كاميرا تلون سين ريكوردو الله ايجو تي دون سابو سي ايا كاميرا تلون ريكوردو الله ايجو تو وا ني كوكوكان تو بوري اولو اولو ما لايدا كاميرا اولو ني ريكوردو الله ايجو تو مورو بي ني تو جا كو واله كاميرا اولو ريكوردو الله ودا كو وا جوجو كاو لو كوريجو لاو يوم القيامه وان اخرج له يوم القيامه كتابا يلقاه منشورا شاري كاميرا تون بي داني تي اوان كاميرامان تون بي داني تون فيديو واي شاري بي دا با باري تو نيسي واري فيو اي بادا واما تو بي نا نيتي تي بلون وانا ولو مبادا يوجا دي تو انو مبورا ري اكرا كتابك يوضو لو بي قولو قدو وزارين باتوا دي ري ري يولو مورو لو او اما او بي تلموزو اي اكرا كتابك اي اسي كا كاميرا اي وتو كاميرا دو تي بوا لكو رو يارا تي نتاكو ري مي وتو كاميرا اي اكرا كتابك يوضو تو ترافو تو لي بي كوفي باتو مولو مجي كاميرا وتو بي اكرا كتابك كاميرا دا جيبي اللي تو لوسي بي ناوي يتين جيوو يبي تاتين ناوي بلودي تو نجيوو سينو اكوري نجو تي فيديو باوا جاني وانا وانا لولي جوكو تو تي ما بي اتو عمي آه وسي اتي نايما اكرا كتابك كفا بنفسك اليوم عليك حصيبا ربوندو بانشي njoto baku na loma li ya ishi dada nufa ijuku bayi tafi juku pitawa na kawadu kato kato ratu wafuwa bismillahirrahmanirrahim nukulutu stekfuru rupako ina uka anagafara yusili samaha alaikum midirara wa yumdilikum ya muali wa bani wa yajjal lakum jannati wa yajjal lakum wanihara o ko bi tete taja to wa ri o ko ja ni be allah
بما جرى لي ربي وجعلني من المكرمين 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 بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد البركة والنور شعباني mo fi esinu anu mi anu la biri fun mama yi kulu wa jo alaje ati ola oluwo iya bi joni machine olo ba si do anu wo amen mo ru pe shami adua yen dada ni mo ru pe to shami yen le kan si ni e ja wa parapo ka jo wi ta fe wi kolo wo la lu baraka to wa lara e ba fi sha anu wa amen e ja baba se wa se lati mo le alaje abubakar adina oluwo o la dua la won fe ko poju everybody wa nasi la nshi after chatua ya nshi data awa mufora olon lefua ayipo waka suratu yasi tana bisofuwa kaka luju tana bisofuwa kukua tafe iti aga eja pe iku laga kai iku laga kajowi dada bismillahi rahmani rahim سلام قولا من رب رحيم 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 كاتو كودادا بادا wawa kasura tu yasi yasi ni wa akabai enyoma ema tono wa tuwa fumamai awana atabalu kulon kawana tono wa tuwa fangu kuwa kutuwa la ina lebawa itepatiso nani mba tiyuji uruji agumeye wanyu wabazi waku wakwe babalo sinu udu lati kusile mba tuwe debi udu babaka so lati waku na yoma miyashewe kari ادعو اما جميع صوت
ان شاء الله وهو في سورة الملك او في ماشين ولو بقى فريجي وعا امين ولو بقى وكيوا ولو بقى مسارة بقى بقى فلادة بقى على دي كازي تنجي أنا بنا أمام لونا بيسا أنا وتقول لا وتقول ما كل أنجوني نو أنا كل ما تشوف شريط ينا أتقول بوا واتي ما ما في كله ولا تجو بيلون ولا بره ويا بسم الله كما ما فوا أروى كما ما فوا كما ما فوا في ما ما Esse louco era com esse. Pela palavra, o Bawazonis. Esse louco.
and a man no party and a match of idea, my man, you can see le, after 24 hours, 24 hours a day, then lu ye, after 17 hours, sit alone. I want to see your own long Latin or Fakra, so I'm our song. Baba wa fadila to shake and fold the mutaro. Edaku Baba soro lo lo wo Ameka paraba ne kakbo. Edaku A Sheikh Ibrahim Ahmad Asbunallahu Gudufu Adam Allahu Ayatahu Amanamu Baba so oro lo Akramakum lo أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ومن يرغب عن ملة إبراهيم سفيها نوزه ولقد استضيناه في الدنيا وإنه في الآخرة لمن الصالحين إن الذين آمنوا وعملوا الصالحات ولو جئنا بمثله مددا قل إنما أنا بشر مثلكم يوحى إلي أنما إلهكم إله واحد Sima loni wala dai mo da olone ka lo ba ti o ma pe to Allahu Akbar. Allahu Akbar.
الله أكبر الله أكبر جل الله يفعل ما يا مالك الملك يا من لا وثير له علم الملك تولي أجيار أجيار على ما كان النبي محمد صلى الله عليه وسلم أتوا صحابيه وكي اوا فوا نيجوكو تي الله سواني لسان البلاد مولانا سي احمد الفلاني على الله حياته وذكره اباتيو في يوريسي اوا غلبا وكوتي الله با سبانا سيبودا على ما جوكاين امين ebas ami fun won ni amen atun mo raise ku se lodo yi abati ni o ma yeyin bo lati jo yi eyi ta n pale ma ramadan yi na ala mo sa jo ba wa ni rorun amen eh sami dada ni amen ko se ni to ni ofa confidence pe ramadan go do ba won laye ayimo yo jono fero to karuku mo le pepe le ti won gbe bafu ti nta ko pada ran mo lenu wa ba to ku yi ko la mo ba ku jo ko ba po laga lo fa confidence alo ba ka wa ko le ti won se ra wadana leyin re amin afa wa an fulani olo mo fa jari yin pe o amin a ba ba imamu ni wa Abubakar ẹkú ara fẹ́ràkù sàárẹ̀ ìyàwó yàn kò sí ní tẹ́ ọ̀kọ̀ọ̀kọ̀ rẹ̀ ló wà bí ìyàwó yàn bá kú tí wọ́n bá gbé e lọ tẹ́lọ̀ lẹ́sìn akànnà lè po ara mọ́bẹ̀ mi sàárẹ̀ òun gan ọ̀kọ̀ọ̀kọ̀ ìyàwó ló wà bàbá ṣe adam رضي الله تعالى عنه وصلي لي بي اغبان واني لي بي تاني راوا يي او لا في بوكو راوا واني بي با في ما بوتي ما كوما لي ياو ري ما كو ا كو لي كان نينو لي ايجي يو بي yóò pé ìyàwó rẹ̀ kó wá ní ìyàwó mi ò ṣé ọ̀ adámọ̀ nígbà ọ̀bá rẹni bí ọlọ́hùn yóò jò mọ́bó ti má nílítà mọ́ ara àwọn ọmọ bẹ́ẹ̀ bá fẹ́ mọ́bó òun ti má bàbá fi adámọ̀ nígbà èèyàn lọ lúgbó kó má sẹ́ni kẹ̀kẹ́ ń bẹ̀ kó wá kí kò sí ọmọ mi ò ẹ̀yọ́ ọmọ mi ò ṣé ọ̀ adámọ̀ nígbà ọ̀bá rọ̀mọ̀ akẹ́kẹ́ díẹ̀ yóò jò mọ́bó ti mọ́ akí bàbá wa Abubakar
eku ara feraku eku kadaro olohun kiki ba kin la fi ki awon ma baba wa awon ma alaja wa adeola modera katu eseun alaja wa modera katu adeola oluwo iya abeji oni machine oni machine akiyin obe lere alaja alaja wa bisola baraka ekun to seyin tinu yo le seyin ma ko yin na ara sese yin na eku ara afara ku ye ni ekun to seyin ti o ni seyin ma alaja wa awanet na tai lolu eku ara fera ku yare baba se adam yallahu ta'ala anhu woni no to puru ju to seyan lo owo le ki o seyan ko ma se de ta lo le ki nbe ma kan a ta la fe lo le ki ba ko si aba yi du pe lodo olohun baba mi na wa le aye iya mi na wa la aye bi ya yi ti ku yi na la wa mi ku won ma wa bere pe se baba bi ma mi se ya bi ma mi nigba to da si pa omo to bi ko yanju ele mi si ku lasiko ti won pin omo re mogun awon kan ku laye yi asiko ti won jade laye asiko ti won pin awon omo won mogun ni won pin elomi lo le pa ota baba re won si pin elomi lo le pa ota ye nijo kan mo wa nu moto ni lo rin e mo la ton da kwaro te don da government house mo wa ri o ma kan tin sare tele wa to de kiri bi o wata omi wa po loju mi tori bo je pa bere le kewu baba re wa ninu awon ti won ma ku wa lowo ta ba lo le kewu awon je ti baba re ku baba awon ku lasiko ti won kun omo awon mogun ni mo ki eyin iya wa mejeji ati alaji wa lukuman aba to ni ki ya yin ku lasiko te ni ko le pin yin mogun aba yin dupe lodo olohun alhamdulillah awa ki gbogbo jama lokore ati lobirin nada sale sa alaji wa kasim eku ara fera ku ẹnu ọba fúnni lọba kò fẹ kí èèyàn parẹ ni ọba tó fi yín ṣe dáadáa fúnni léyìí ọlọmọdé ara padà sí ibú jama alọkùnrin lóbìnrin salamu alahi aleikum wa rahmatuhu wa barakatuhu. aleikum salam wa rahmatulahi wa barakatuhu. ala inna bani adama. ala inna bani adama. gbogbo ẹ̀dá tí ń bẹ̀ láyé ti ń jọba ádámà. kúlì kú alágbàbọ̀ ti ṣàtẹ̀. láàrin ìṣẹ́jú mẹ́wàá tí mo fẹ́ fi ṣe wá sí i dákun fẹ́ kó gbọ́ràn pa ọ̀rọ̀ tí mo bá fẹ́ sọ gbogbo tá a ṣe yìí ìtí ó padà tán ni bẹ́ẹ̀ fún àwọn àfáà bẹ́ẹ̀ ní 10 million á nà tán. gbogbo tẹ ṣe ní sàárà yìí bá a bá jẹ tá a padà yá nígbẹ ni àmọ ọrọ tá a bá rí mo ti bá ń jọ àǹfààní aláwọsọlá yóò máa wúlò lọ fún wa láyéláyé gbogbo ẹdá tí ń bẹ láyé erí sí ọ̀nà mẹ́rin lọ́lọ́run pé wá sí ọ̀nà mẹ́rin ni wá. fàmílì ọmọ yóò ládùúgbà fìrà. ìbẹ̀ nínú ẹ̀dá ọjọ́ tí wọ́n bí sáyé àwọn tọ́lọ̀ mi ò pọ̀ wọ́n wáyé àwọn gbèsè rí ni wáyà àwọn tí ò
ni lorin
مباشرة لما قصي لما هاتو بلوري في مساهل العلماء إلوري ولا فانا كو هيا تيتي أولينا في ميلي يتو وسيلو سلام كوكب بيري أما نينو كرامة طوان فون تولي يكون بلاري مجيسة تي كرامة أما نبي أولون لوني مجيسة أما ولي أولون كرامة نتي وان nínú karamọ tó lọ wá fún bàbá òní pé kò rẹ rí gbogbo ọjọ tó lò láyé kò gbé rí fífọ rí ọjọ tó wọn náà wá wò pé oore tó lọ alawọsàdà aládùn adébáwá oore tó lọ ṣe fún ìyípo háyà ó wá nà lórí mọsálásí tímọ nílọrin ọlọrun dúpẹ lọdọ ọlọrun oníjọ tó wọn ti lọ ayé bọ eré ò fọhùn orígbèrè tàṣí tí ló rò ó. O so la le jo di ma a ro jo sa di lo ti jabe laye Shaba beta ko bila haromiga asiko to nbe lodo fi se dada ko to wa gbo wa se ha dada ko bila ko kemik asiko to la la fiya fi se le bi je ti o pada wa re ko se ni ti o ni re wa gina ta ko bula fa giriga asiko to lowo na wa a dijo to ni mimo wa ya ta ka ko bula mo etika asiko to ara wa sala e ka o asiko to nbe laye fi se dada ko to wa dijo to ku ara da wa abiola mudira katu àwọn náà ti wà láyé bá ti wà yí o wọn bára wọn ní sàárè lógìgì wọn fọmọ lẹ wọn fìyàwó lẹ wọn fẹmí lẹ. dúnìyà tàbọ̀ bílà àfìrọ́tìkà. lọlẹ́ ìpàdé máa tó fàyè ṣe kó tó wá dìjọ́ tó lọ sọ́run. àlẹ́ máa ń fòye bí kàdà wá máa. Ìkàlẹ́ta fún ní àkàtúnṣe ní sí, òun bẹ́ ń sàárẹ̀.
ise to se ni se lo pe wa joko yi elomi pada ba pe ko je wo bayi ani ya re oni jo je bayi a sharo ye bi ko da wa ma ba da so ki bi gi aburu te ye se laye yo ma be lo pere le igba pe ko ba lo fo buru o se ni to le koju re iwo lo npa ti yen je iwo lo nda ti yaru iwo lo npa yawe yen je ma se so awo olohun te won na ni jokan wa so ji bi sa ri da ta li gari bi ma di fon na wa lo won mo o wa weyin so lo njo baba re ati ya re ti wa le ka kiri street oba di mu yen ti o si le kun le ti o si ni le lo bi kankan ale khairo ye bi ko da wa ma waso ji buli gairi ta ta li gari di ma di vonan ire ya yin lo pe popo kan ku de ya yin lo ni o ya yin benu ko to bayi o se ni ka folo mo bayi boru mu be ta lo pe fa lo boru po ju be lo ta lo ta isisi ẹgbẹ tó fi lé lẹ pé yẹn bá sọ lérí bẹẹdì títí bó bá wú ọmọ yìí ẹgbẹ tí ayé fi lé lẹ náà ló fi lé lọ fi fi jáde kìámà awa da yi
ọlọrun yẹ wa du yẹ lọkun ka won ti rin ajo laye ara lo mo igba won lo London ara lo mo igba ton lo America ara lo mo igba ton lo China ara lo mo igba ton lo Saudi ire ajo ti o ni de mo le yi to mo yi mama li la wo ba Yeah, I bet you only machine. Don't tell me why you're so fidda.
والله تالله تبا وو ونا كوجي او تبا ايكيو بالا ني يري كوني يي باي اورا كوكولو اورا باكيجي ما ساي فؤاد ماما توالي ديدي علي اولى بوكاني تي بابا ريكو اتيني تي يا ري تي لو كيني تو بودو ما سي lẹyin bi baba re ba ku abi ya re ba ku akoko nbe ali ingitaru min addu'a ilahuma walistighfaru lahuma gbogbo ni ti o ni baba laye ma bi ya abeni o loku lorun in to ja koko nbe ni ma sadua fun wa القران لا يقعد ربك الا تعبد الا اياه وقد ربك الا تعبد الا اياه الا نعم تصف بك فمي الله وبالوالدين احسانا اوا سير سي بابا ياتي اي اما يبلغ انا عند ذلك Aduma okilahuma Baba lo ti lo tolo se yaku Iya lo ti lo tolo se baba ku ese re si wa Fala ta kullahuma ufin Ala ni mo soro si o si baba re Wala tani arihuma Ma jagbe mo baba re Wa kullahuma qola si baba re ati ya re wa afiti ma so pe shatil fatayinu olohun jo la lubarika iya re n se pe le o ojojumo ni iya re n gbe o se pe o wa lo le wo eyo nu aye o le re ni re pe nbe gbogbo eyo omo te gunke laye loni o kaluku yin subu lara awon iya yin awon baba yin elomi nbe iya lori ba soro mo o ti gaga o ti gogo o ti lola koja ko te fun iya re ati baba re asiko ti iya mi se wahala leri omo ti o je won ma asiko won se de wahala na si pe baba re aje ni iya re aje ni iya re won ni si o ni ojo dodo iya re mo baba re ni won ni si o ni ojo dodo baba re mo iwo na bi ma bi wọn náà ti wo pẹtọ láyé àwọn ọmọ rẹ lónìí láàánú rẹ ni. wà á fi dínà ìmọ̀ jàdá tún lè mí lára àmọ́tì. ọlọ́run bá kí ọ tó lọ́lá tó nípò jẹ́ bàbá rẹ àti ìyá rẹ ó gbádùn nínú ọlá rẹ. wà á bọ̀rọ̀ ọ̀bìnrin amóhùn máa. gẹ̀fẹ̀rí ni wọ́n fáwọn fókù alukurani ni mo kéye o ìjọ ti bá. Nbẹ̀ tí wọ́n kẹ́kọ̀ọ́ nbẹ̀ lára rẹ̀ ó máa gbókun yàn. Ẹ̀kẹ́ dì ń bẹ̀.
òun ni kí yan kọ ilé ìwé àbílẹ̀ kẹ́hù tí àwọn ọmọ ọmọ kọkọ ẹsẹ̀ ń bẹ̀ nínú àwọn sàrà tó ga tí máa ń bọ̀kú gbogbo ọjọ́ tí àwọn ọmọ náà bá ń jáde tí wọ́n máa ń ṣe rire ládá náà ni wọ́n máa bá yàyí lọ gbére ẹ̀kejì lónìí. Ẹlẹ́ẹ̀kẹta òun làwọn ọmọ orúkàn àwọn tí àwọn bàbá wọn dà wọn lẹ̀ lọ fi fọnà fooru àwọn ọmọ tí wò tí mọ kankan lọ ayé ẹ wàá mú ẹran wọn títí láti primary school wọn fi jáde secondary wọn fi graduate àbí ká máa fún wọn lóúnjẹ. Ẹlẹ́ẹ̀kẹta nu ládàá rẹ̀ a máa báyàn lọ láyéláyé ó sì tóbi lọ́dọ̀ ọlọ́run. Ẹlẹ́ẹ̀kẹta nínú sàárà tí yẹn máa ń ṣe fóòkù tó ga jù òun ni sàárà tó kù nígbà tó kú nìkan. Òun ni sàárà kẹsẹ̀ tó kú nìkan tó ga jù tí ẹ̀jẹ̀ a máa ní ládàá ń bẹ̀. Òun ni kí yẹn wá ọmọ òru kan bóyá ọ̀rọ̀ wọn lọ skul ni àbá òun fún wọn lọ́sọ àbá òun fún wọn lóúnjẹ àbí gbogbo tí wọ́n nídìí ọwọ́ gbó fún wọn ń gbé fún wọn. Ẹlẹ́ẹ̀kẹrin àlejò hàlù fi sẹ́mi ilẹ̀ la kí yẹn máa wá àwọn tó ń jagun sójú ọ̀nà tọ́lọ́hún àwọn ìmáàmù tó ń ṣe wáàsí àwọn àfáà tí wọ́n jí sí ọlọ́hún ọwọ́ á ṣe nǹkan láńlá kan fún wọn tìǹú wọn wá dùn bí mọ́tò ni bí nǹkan míì ni kò sá ṣe kankan fáwọn tó ń jí sí ọlọ́hún tó fi ràn wọ́n lọ́wọ́ ládàá rẹ tóbi. Ẹ̀ka ẹ̀rin nínú ètí ládàá rẹ tóbi òun ni àwọn tí wọ́n jí sí ọlọ́hún kí yẹn ràn wọ́n lọ́wọ́ mọ́tò lè rà fún wọn ni ilé lọ kọ́ fún ẹ̀kọ́ ní ẹ́ńjìnì tá a fi ń sọ̀rọ̀ yìí lè gbé fún wọn ni nǹkan nínú ládàá náà ni. Ẹlẹ́ẹ̀kaàrún òun ni omi bọ́ o ọwọ́ àgbẹ̀ wa ní kálukú máa kàn mí bẹ̀ kí wọ́n máa mú bẹ̀ nínú àwọn téèyàn ṣe jí ládàá rẹ tóbi láyé nù. Ẹlẹ́ẹ̀kaàrún òun ni kí ẹ gbé bọ́ o ọgbẹ́ kànga ni mọ́sálásí ni àdúgbò kan ni ọwọ́ á sì kalẹ̀ lọ́fẹ̀ẹ́ láì gbowó ń bẹ̀ òun ni mo ṣe fún gbogbo èèyàn kan máa mú mi ń bẹ̀ ládàá ọmọ lọ láéláé ni. Mo ti lókun ládàá rẹ̀ ó máa bókun yẹn náà lọ láéláé ni. Mo sì tún lókun bákan náà ládàá rẹ̀ ó máa bókun náà lọ láéláé ni. Ẹlẹ́ẹ̀kẹfà òun ni ìfitọ́rù sọ ìmí àwọn tí wọ́n gbàwẹ̀ tí wọ́n máa tí wọ́n fi sínú àbíkọ́lọ́ sàánú wa ebi ń pa àwọn èèyàn ìyá ń jẹ àwọn èèyàn bí a bá rí bí àwọn èèyàn ṣe ń du ráìsì bá a bá parí tó yà yín náà níṣẹ́ rí tí ó ṣẹlẹ̀ ẹlòmí ò gba mẹ́ta kọ́lọ̀ ẹlòmí ò gba mẹ́rin dánwò yóò pè lọ fáwọn ọmọ tó láwọn ẹlòmí jáde ńlẹ ọmọ ẹlòmí ò tí ì rí tí ó jẹ. Gbogbo àwọn tó bá ń gbàwẹ̀ téèyàn bá fún wọn nísìnyí ládàá rẹ̀ àmọ́ nínú téèyàn ṣe tí ládàá rẹ̀ tóbi ni. Nínú téèyàn ṣe tí ládàá rẹ̀ tóbi jù òun ni gbogbo àwọn aláwẹ̀ tí wọ́n mọ tí wọ́n fi sínú ẹ fún wọn lóúnjẹ tí wọ́n fi sínú ẹ fún wọn ní tí àwọn èèyàn fi rọrùn fún wọn tí wọ́n fi jẹ sàárẹ̀. Ẹlẹ́kẹ̀ẹ́ ni mímọ màdọ́ nínú alíkùúrú ni ìwà ń kọ́dọ́ wọ́n ká sámù fa já àtàlẹ́ kọ́dọ́ wọ́n kà sí rí àǹtòhúdà yìí wọ́n tẹ̀ yìí dí ṣubúlà ní húdà wọ́n dá kiri wọ́n sì kàrọ̀ dá wọ́n ká ń dà má sí wá kí ń gà dá fi kàkàrí lágbàdì ìbálíkọ yẹn. Wọ́n tẹ́bi bí màmá dá. Ìparí wá sí mi lónìí ni dákúnjẹ máa ráwọ̀ yá. Wà débìrì bí màmá dá. Ìwọ náà wòye àwọn tẹ́ ẹ jẹ lọ primary school dàmáláyé lónìí. Wà débìrì bí màmá dá. Àwọn tẹ́ ẹ jẹ lọ secondary school àwọn mélòó ló kù láyé. Wà débìrì bí màmá dá. Àwọn tẹ́ ẹ jẹ graduate ẹlòmíì fẹ́ lọ lè ṣáàfù ló kù. Wọ́n tẹ̀bìrì bí màmá dá. Ẹlòmíì ṣáàfù tán ńlọlẹ̀ yíyọ fáwọn obìnrin ló last date ló lọ. Wọ́n tẹ̀bìrì bí màmá dá. Àwọn tẹ́ ẹjọ́ ń ṣe gbajúmọ̀ tẹ́kọ̀ pàtí kan láàárọ̀ tẹ́kọ̀ sí mi nírọ̀lẹ́ tẹ́dàrí wọlé lálẹ́ àwọn mélòó ló kù láyé mọ́ lónìí. Wọ́n tẹ̀bìrì bí màmá dá. Àwọn tẹ́ ẹjọ́ lọlẹ̀ kéwú àwọn dàmọ́. Wọ́n tẹ̀bìrì bí màmá dá. Ìwọ náà wòye àwọn tí wọ́n ti kú nínú ayé. Mina Ligboro ní wà kọ̀dọ̀. Àwọn tí wọ́n lu ayé yìí bí ìgbà pé wọ́n ní kú o bẹ́ẹ̀. Wọ́n ní owó, wọ́n ní ọlá, wọ́n ní pọ̀, wọ́n ní jẹ̀gbẹ̀jẹ̀gbẹ̀.
bẹ́yẹ bá gbé mú sí wa wọ́n lè kẹ́ ti kọ́ ká kílà rẹ̀ kúrò láyé àwọn alábàámọ́ láyé. wọ́n ṣe mú fàájà tá a lè bọ̀ bọ́ wá sí rí àtúndà yìí. ó bẹ̀rù mú fàájà tá a lè kọ̀ dọ́ ìtì ń ba gbogbo pílánì yẹn jẹ́ láyé. alájà wọn múdúró àkẹ́tù adé ọlọ́ọ̀lúwo pílánì ọdún márùn-ún bẹ lọ́kàn rẹ̀. ọdún mẹ́wàá sóni ìgbẹ́lẹ́ ń dání ẹ̀rọ wá di ọdún báyìí tí bá pé 70 years ìdára báyìí ikú dàda nínú àárín wa lónìí. wọ́n bùtẹ́ yìí tí ṣubú láàrin òde. wọ́n ń pè ó sí tọ́lọ́hún wọ́n ní òun wá mọ́sálásí oní ha ẹ̀yà àbáwọ̀ ara yín bọ̀ ṣé wọ́n káyọ̀ mọ́sálásí kò pé ní àbọ̀lọ́ fẹjọ́ mi sọ yìí. wọ́n ní òun wá sàlátù ọkùnrin kí ló dé báyìí. ọkùnrin yìí lẹgbẹrẹ rẹ wọn pè ọ dáhùn wọn pè ọ nípa ọrí ibù lẹdíwájì dasaki sabiru nadat gbogbo àwọn ẹgbẹ ìsìláàmù lẹdíwájì wọn pè ọ pé olórí àhà ọba yà padà mọ ṣẹṣin bàbá dàgbà kí ló fi ọlọ́dún kó dàgbà. wọn dá kiri wọn sì kàrọ ọdá. ó padà nínú ẹgbẹ. wọ́n dákìrì wọ́n sì kọ̀rọ̀ dá lánà mọ́ sí wọ́n kìlì dada fi gbọ́rí láti balikọrin. ìtì báyìí ara ń tí ojú kẹyà láti bọ̀ tán ó jẹ́wọ́ bẹ́ẹ̀. wọ́n dákìrì wọ́n sì kọ̀rọ̀ dá lánà mọ́ sí wọ́n kìlì dada fi gbọ́rí láti balikọrin. kini fari rẹ o kini fari rẹ o kini fari rẹ o kini fari rẹ o gbogbo madama ti o de bẹ kini fari rẹ o kini fari rẹ o gbogbo madama ti o de bẹ kini fari rẹ o. ní kẹjà
La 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 la
لا إله إلا الله تعالى. ما لم يسأل لا إله إلا الله فلا سبب له. بقنا بقى لا إله إلا الله. تابس وصفه. أبا في ما فريج فريج كذب سيد أبا تلا فريج. كسيت أطول وسما. أطول وقلي لا إله إلا الله. فدلنا على العالمين
àwùsù bíláì mí náà ṣètáni rọjìn mo kí gbogbo àwọn táwa ṣàyìn ṣẹyìndè lórí ìyá àbèjì adéọlá olúwo akú ọrọ èèyàn akú tẹmọra ọlọrun ní jẹ ká ríro eléèmọ láàrin wa àwọn ọmọ tó wá fi sílẹ náà látòrí bísọlá àti táyé àti lukman tó wà lamẹríkà ọlọrun á dúró ti gbogbo àwọn ọmọ yìí ọlọrun á ṣàánú wọn ọlọrun á ṣàánú wọn ọlọrun á jẹ kán rí bá ti ṣe kán rọnà gbégbà àwọn ọmọ náà gbogbo ọmọ tó fi sílẹ náà wọn á ràánú gbà lórí igun mẹrin àgbáyé ọmọdé á ṣàánú wọn àgbà á ṣàánú ọkùnrin á ṣàánú obìnrin á ṣàánú aláwọ dúdú á ṣàánú aláwọ funfun á ṣàánú aláwọ pupa á ṣàánú lórí igun mẹrin àgbáyé wọn ò ní ṣílẹ tẹ lórúkọ ọlọrun àtìlẹyìn ànábì ọrọ wọn á dayọ àwọn náà á dàgbà wọn á dógbò lórúkọ ọlọrun àtìlẹyìn ànábì aláhùámi. Kọ́mi ni ọ̀nàrẹ́bù Mrs. Yinka Babalọla. A wá síbi fìdá pàtì èdè sí ọ̀rẹ́ wa àbúrò wa ìyá wa alájà múdírà káàsádéọlá. Mo gbàdúrà wípé kí ọlọ́run bá wa tẹ sí afẹ́ rere kí ọlọ́run dúró ti ilé àtọ̀nù ẹ̀ ká má rí irú ikú òjijì báyìí mọ́ láàrin wa ẹni tó bá máa kú kó dàgbà kó darúgbó. Àwọn kan àwọn fi kú wọ ẹ̀ka àkiri ni o ojoojúmọ́ ayé báyìí bó ṣe kú ni wọ́n mọ̀ ṣàdúrà torí níjọ́ tó bá ti múra tó bá ti jáde ìbànújẹ́ wọn ni lọ́tọ́ bá rí ẹ tó bá ti wọṣọ àdánwò àdánwò ni àgàgà kó tó wá lóra mọ́tò kan àdánwò ni gbogbo ẹ̀dá tí fi kú wá wá káàkiri ọlọ́run ti ká pàdé ìbínú ọlọ́run ọlá títóbi ọlọ́run ọlá agbára ọlọ́run ọlá ògùn ọlọ́run á pe ọlọ́run ọba ọba alágbára gbogbo ẹni tí ò bá kú nu ọlọ́run já dàgbà ẹni fọ́ lójú gbogbo àwọn tó kú tó wá lo òyìnbó ọlọ́run má jẹ́ ká fòkun wọn ránṣẹ́ sílé wọn à ní fòkun wọn ránṣẹ́ sílé gbogbo ọ̀nà tẹ́ wá ń gbà jẹ tẹ́ ń gbà mu tẹ́ ń gbà ná tẹ́ ń gbà lò kò ní dí ọ̀nà náà ò ní dí o ṣẹ́ni gbogbo tẹ́ bá wá kú jọ láyé ẹ nílò tani gbàdúrà wàlá haúlá wàlá kúwàtà ilà bẹlà àrí yẹlẹ àmì. ó yẹ lọ jókòó ó yẹ lọ jókòó mami ìyáwá tàdẹ́kù ìyáwá olúgbòde ìyáwá sọ́bàjọ gbogbo ilẹ̀ wa mẹ́ ọlọ́run bá ṣe dáadáa fún yín o ẹ lọ jókòó. ẹgbẹ́ dynamic sister tí ìyá ń jẹ́ ọ̀rẹ́ yìí ọlọ́run kò ní fukú ẹ̀yin náà lẹ́gbẹ́ súrátù olùmọ̀lẹ́kẹ́ ló gbóyà gbogbo ẹni tó bá bẹ́ẹ̀ tọrọ lábẹ́ súrátù olùmọ̀lẹ́kẹ́ yìí láàrin ìṣẹ́jú kan tó kù torí pé àti gbìyànjú ayé sálà bó ni broda mi. Ká máa kó bọ̀ àwọn ẹgbẹ́ oní machine látòkèdélẹ̀ wọn làwọn fáwọn afáwọn ní 50,000 wọn làwọn kan kó kura níbọ̀ ṣé ẹ̀yin kamẹra máa yìí gbogbo bá sí náwó iná lẹ́yìn rìkọ́dù ẹ̀ ẹgbẹ̀rún ọlọ́run o màmá arẹ́gbẹ́ 10,000 ọ̀rẹ́ màmá arẹ́gbẹ́ náà 5,000 àwọn dùsùnmọ́ àti dùmàgbò tó àwọn náà mọ wọn alhamdulilah. Àdúgbò ẹ̀rọ lọ ọlọ́run àwọn alùbáríkà sí ó yá gbogbo ẹni bá mi tọrọ láàrin ìṣẹ́jú kan ẹ báyìí ok good 1,000 naira peace and joy 100,000 naira ònà ọmọ wa o dynamic sister 50,000 Mrs. Lali Máṣẹ Lúgbó àwọn náà ti débẹ̀ ẹ ṣe gbogbo ẹnfílùpù yẹn àkóso náà àkàtàrí alájà abiola bẹbí àti alájà wa ìdẹ́ra 50,000 naira yẹmi bá máìkẹ́ ìyàwóyẹ láti london wọn ti jíṣẹ owó yín o. ọ̀fi ìkọlùkẹ́ rahama ni mi ń tẹ̀fẹ́ wòtẹ́ fẹ̀ríjì ìbásọ́rọ̀ hẹ́lì tẹ̀rọ mi fòtọ́ ثمارج البصر كرتين ينقلب إليك البصر خاصئا وهو حصير ولقد زينا السماء الدنيا بمصابيها
وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور تكاد تميز من الغيظ كلما ألقي فيها فوج سألهم خزنتها ألم يأتكم نظير Salam alaikum o adupe fọlọrun olorun ba fori je alaje mu dirakat adiola oluwo ore mi ni ka ma tun sore mo olorun ba fori ji ko olorun ba mi sanu e ko olorun ba mi po mo ko ba mi bu ojoke ojoge ko ba mi dalu lara ko olorun ba mi sanu e ko olorun ba mi sanu mudira mo ni ife mudira mudira ni ife mi lo ko ba mi fori ji lo ko ba mi fori ji mo pe bo ba ji laro emi ni ko ko ma àwọn ẹbí ẹ̀ kọ́lọ̀ ń jẹ́ kó dáa kọ́lọ̀ ń bá mójútó àwọn ọmọ ẹ ọlá wà láúlá
wala kwata ila bilaila roji bismillahir rahmani rahim olodun ba dele fun alaja modira ade ola oluwo olodun da awon omo esi eyin to fi sile ona la awon omo e ki nkan ma se awon omo na lagbare jumare owo ko owo ko ma kan won ko ma guro oke banu je ka pota le ya pata le baba ko ma ka won ko olodun ko wa dele fun ya won na gbogbo asise amose e kolohun foriji ojoke ojoge kolohun ro si kabari e kolohun ma foru e tu e bi ka ko ma fi tu egbe ka pisa njo ya kulede ya ya bejo ni machine kolohun ko yo ese kuro laarin wa kolohun ko wa sanu awa na ka ma koju lo ba ko ma fomo lepe kolohun ma fi wa lepe ko ma fe bi lepe ola la ila ila la muhammadu rasulullah sallallahu alaihi wasallam warau wara yanu wajana tu noimi farau wara yanu wajana tu noimi farau wara yanu wajana tu noimi kolohun ko gbagbo e si ti dada o ko ma se laaro kolohun gba laaro ko gba leru ola la ila ila la muhammadu rasulullah sallallahu alaihi wasallam alhamdulillah rabbil alamin subhanallah alhamdulillah wala ilaha illa allah wala akbar wala aula wala quwwata illa billah aliyul azim to olo ko ba foriji alaja modira kata di olo oluwo olo ba foriji ede se ra se leni olo ba mu lada do lada sara ba mu lo banu sare af eni olohun ni eni dada ni ololufe nabi muhammad sallallahu alaihi wasallam ni oludasi ta olohun ni olo ma sa foriji masha Allah Ramadan to nbo lowo lowo yi to pe gbogbo ribiribi lo ma se fe gbe ti wa jazak ile oko machine repete la wa ngba lowo e Olorun masha foriji masha foriji masha foriji Olorun gboro lo aula wala quwwata illa billah aliyul azim gbogbo awon me Olorun ba mi wo won iku to yawo Olorun fi pe ni kokon wa atohun atawon me atawon ko e atawon ko omo e gbogbo apapata irore bayi Olorun ba lanu ba se mo bayi Olorun je ko wa ka dagba ka dogbo alagboro la aula lana wala quwwata lana illa billah aliyul azim gbogbo awon egbe peace and joy boye ko ra po irole ma je ko ri mo ma je ko ri mo je ki ro yo wa po wa so pin je gbogbo ka dagba ko dogbo ero bawo to wa ibe leni atori sheik gborofu sheik alflani sheik utamo usamot gbogbo wa patapata ati na alhaji muhammad muslimuddin adebara gbogbo patapata te gbogbo ta wa mi bayi leni Olorun ma je dagba ja dogbo irole ba se mo bayi ba se mo bayi ma sha Allah betlatik ma sha Allah ibusa nabi ma sha Allah ramadan to salamu ba se gbogbo wa Olorun ba mu wa do e ba mo le ase alagboro la aula la na wala quwwata la na illa billah aliyul azim asiko iro mo ki adola orisile oku orire Olorun ba wo mo olawo Olorun da si leyin le ibeji ibeta Olorun ba mi sere fun ramadan mubarak أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الذين يخشون ربهم بالغيب لهم مغفرة وأجر كبير وأسروا قولكم أو اجهروا به إنه عليم بذات الصدور ألا يعلم من خلق وهو اللطيف الخبير بين الورى شيء
ma ye ki oju esi ala ni arabi wa di ya rere ni aladubaye ka ni olorun ba fi ohun ke won to ba ta sa fe fe rere ko si won to debile lo royin bi ya ye se nse bo o da keda ka ma wura to da ni lagba omo to bo to file na olorun ba fi se ma so lagba to olorun ati to wa lamerica to wa london na atoko won na olorun ba fi se ma so lagba to olorun wa fanahu mon kanaleya